ṣe ó pẹ́ lẹ́nu ọba kọrin kése kẹ́sìn ọba ó jẹ́ kó pẹ́ ọba Lákúnlé ó ti ṣọdún èyí náà kò ní jáṣe mọ́ lọ́lá Elédùà ọlọ́jọ́ ìbí ò jẹ́ ìlara rẹ̀lẹ́ bàbá tó bí ọlọ́mọ ọmọ ọlọ́mọ ẹ̀jù ìlú tá a rẹ̀ yẹn tá a rọ́pò arọ́pò tó ẹ̀yẹ má ti lọ ọmọ ẹ̀lókún mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ tagbóròwó ẹ̀bìtì èlé ìkọ́ lómi ìkọ́ lókè ọmọ bódìjọ́ ọ̀rọ̀ kánà ọmọ wá àná tó bá wá bọ́rọ̀ lọ ọmọ ajẹ́dẹ́lúwàsá òjẹ̀rọ mímí tòun tẹ̀jẹ̀ ọmọ dúdú náà mọ bẹ́ẹ̀ sẹ̀ pupa tó mọ̀ ọ́ sẹ̀ ti ràjò mo ní èyí tí mo kì ní lọ́ bàbá rẹ̀ tó